náà ni ó báyìí náà ni àní báyìí náà lérè wa àti sọ pé báyìí náà ni àní báyìí náà lérè wa Bisi Ologe Show lẹ́tọ̀ Alábí akẹ́wà jẹun bẹ́ẹ̀ bá ti gbé síbẹ̀ Ìjìbọ́lá ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀ ẹ̀hún ẹjọ́ wà bẹ́ẹ̀ ẹ̀hún ẹ má gbé kúrò Ìjìbọ́lá o tóró ń kọ́ nínú gbọ́n òye ń bẹ níbẹ̀ Ìjìbọ́lá Bisi Ologe Show lẹ́tọ̀ báyìí náà ni o. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.